En ce moment que les gens malhonnêtes sont en train de mettre sur les réseaux sociaux ces genres de trucs. It is important to state here that internal conflicts of this nature are not peculiar to the Celestial Church of Christ alone. Every family, church or organization experiences similar internal conflicts and manages them on a day-to-day basis. What rankles in this case is that issues that should be treated as a private family affair are being celebrated with a song and dance in the media space. Ohun tó ṣe kókó ni wípé àwọn awuyewuye báwọn yìí kì í ṣe ìjọba nìkan ṣe ló ti máa ń ṣẹlẹ̀. Ó wà káàkiri nínú ilé bàbá awuyewuye máa ń wà nínú ẹgbẹ́ ó máa ń wà ṣùgbọ́n tó yà á lẹ́nu wípé ohun tó yẹ ká sọ nínú yàrá ó wá di ohun tá a gbé síta tá a wá lù tá a jó bí ẹni tó dójú ẹ̀sìn. Le plus important est que ces genres d'informations sont des choses qui se passent aussi dans les autres religions, pas uniquement dans l'église du christianisme céleste, mais ce qu'on pouvait résoudre dans notre famille, dans notre chambre, c'est ça on a mis dehors, on a pris des tam-tams, on danse encore, on n'a pas honte. Every bona fide member of an organization owes it a duty to defend and protect the image of the organization as worthy ambassadors. Ditto, for the Celestial Church of Christ, the church is bigger than each of us in our individual capacities and all of us collectively. The interest of the church supersedes individual interests. What justification is there for celebrating such issues that should be treated as confidential in the media? What useful gain does any child of God hope to benefit from such fruitless ventures? Ojúlówó ènìyàn ò ní jẹ́ kí ibi tó ń wà kó bàjẹ́, ilé-iṣẹ́ ni àbí ìjọ ni kò ní fẹ́ kó bàjẹ́, bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni Celestial Church of Christ ó ju gbogbo ènìyàn kéèyàn lọ. Ẹnikẹ́ni tó bá sì jẹ́ ọmọ ìjọ yẹn ní tòótọ́ ó gbọ́dọ̀ wá ìfarapa àti ìbàjẹ́ jẹ náà. Gbogbo ohun tó yẹ ká ṣe nínú ìkọ̀kọ̀ nílé ìṣòro tó yẹ ká máa gbé lọ sí gbangba ká máa gbé sí mẹ́díà wọ́n bẹ̀rẹ̀ sí máa polongo ìbàjẹ́ kiri gbogbo àgbáyé. Kí ni èrè ta fẹ́ níbẹ̀? Les justes, quelqu'un qui est juste cherchera toujours l'évolution de son alentour, cherchera toujours l'évolution de l'Église, cherchera toujours l'évolution du monde entier, ainsi que nous, chers fidèles de l'ECC, cherchons l'évolution de notre Église et non de chercher à détruire notre Église. Let it be known that it is possible to fight a good cause in such a bad way that both the cause and the institution involved are destroyed in the process. The words of our departed pastor and founder, St. S.B.J. Oshofa, must continually ring in our consciousness. Words which he reminded in the song, or rendered in the song, Baba, Shemi Lala Tushe, Ma jẹ́ kí n bàjọ́ rẹ jẹ́ o, Baba, Shemi Lala Tushe. Meaning, Lord, let me be found worthy and counted amongst those who will make your church better. Let me not be one of those who will destroy your church. Ẹ jẹ́ kó di mímọ̀ wípé bẹ́ẹ̀ ni ẹ bá jà ìjà rere kò gbọ́dọ̀ jà ní ọ̀nà búburú àbí ọ̀nà àìtọ́. Bó bá ṣe bẹ́ẹ̀, á pa ìjà tó ń jàjẹ́, á tún pa ilé àbí ibi tó dúró sí àbàjẹ́. Èyí ló mú wa rántí ohun tí bàbá máa ń kọ olùdásílẹ̀ ìjọ yìí pé bàbá Ṣemi Lálá Túnṣe má jẹ́ ń bàjọ́ rẹ jẹ́, bàbá Ṣemi Lálá Túnṣe. La seule chose que nous devions retenir est que quiconque qui lutte pour le bienfait, quiconque qui lutte pour l'évolution d'une chose, il doit lutter dans le juste, dans un droit chemin. Il ne doit pas lutter de façon
négative, raison pour laquelle le Père est en train de chanter que Père, fais de moi une personne qui va mettre de l'ordre dans notre environnement et non comme quelqu'un qui va détruire. As a follow-up, the following him, or to be following him, the late pastor and founder, St. LBJ Oshofa, made a pronouncement of judgment and severe repercussions on anyone who attempts to destroy the Celestial Church of Christ. We offer this as food for thought. Ní ìgbésẹ̀ lórí àwọn orin yìí, bàbá wa olùdásílẹ̀ ó fi ègún lélẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ba ètò yìí jẹ́. Gbogbo ègún ló kúnlẹ̀ rẹpẹtẹ. Ó yẹ ká rò dáadáa ká fiyèsí. Notre cher Père, il a mis, disons, il a maudit ceux qui sont là pour détruire notre église et non pour ceux qui sont là pour mettre de l'ordre. A media onslaught of this nature, irrespective of the sincerity or otherwise of its motive, automatically throws anyone culpable into the camp of enemies of the church. And we don't want to believe that any qualified member of the Celestial Church of Christ wants to belong to such a camp. Gbogbo ìgbésẹ̀ yìí tí ń tako ìjọ yìí, tí ń bàjọ ìjẹ́, ó máa mú kó ro ẹni bẹ́ẹ̀ kó bọ́ sí ibùdó àwọn ọ̀tá ìjọ yìí ni. Ó jẹ́ pé òun náà máa fẹ́ darapọ̀ mọ́ àwọn ọ̀tá ìjọ yìí. Bẹ́ẹ̀ni ẹ̀kan bá sì ń gbé òun fẹ́ darapọ̀ mọ́ ọ̀tá ìjọ yìí. Wọ́n láti dáwọ́ bàbá yẹn dúró kó lè wà nínú ìjọ àjọṣàkóso. Ce genre de démarche vont amener quelqu'un qui fait partie de l'église à quitter l'église, à se mettre dans le camp des ennemis de l'église. Raison pour laquelle on nous rappelle en ce moment précis de nous rappeler en esprit et de quitter et de savoir ce que nous sommes en train de faire. The pastor and spiritual head of the church, His Eminence Reverend Emmanuel Pino Oshofa, is presently out of the country on pastoral assignment. There is absolutely no reason why all the aggressors cannot wait for him to return when, without any outer of doubt, proper steps will be taken to address all the vexatious issues that have been raised. Peace must be allowed to reign, as it is absolutely impossible to make progress with peace. Absolutely possible. Olùṣọ́ àgùntàn àgbà ìjọ yìí àti bàbá wa wà nínú àjò ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ yìí. Kò sì sí ìdí tí alágbára kan ò lè ní sùúrù. Gbogbo awuyewuye ọkọ ẹ̀ kó ní sùúrù bí bàbá dé. Akúmọ̀ ìpé bàbá òun fi ẹ̀rọ wa ṣeré. Wọ́n bá dé, wọ́n á lè gbé àrò, wọ́n á dá sí kí àlàáfíà jọba. Jẹ́ kí gbogbo àwọn alágbára wọ́n mú ohun iṣẹ́ wọn sọ́lẹ̀. Wọ́n yẹ kí bàbá dé kí àlàáfíà wà lè jọba nínú ìjọ yìí, ìjọba bàbá jẹ́. Notre cher, le premier dévancier de l'église du christianisme céleste, il est en voyage, il est en campagne pour l'évolution de notre église. Toi, qui te dis puissant, attends l'arrivée de ce cher Père avant de commencer par parler. Attends son arrivée. Si tu es puissant et tu n'es pas encore plus puissant que le Dieu tout-puissant, alors tu es nul. Attends l'arrivée et patiente. I said it is absolutely impossible to make progress without peace. Wọ́n ní kókó ẹ̀ ní pé kò ṣeé ṣe ká ní ìlọsíwájú níbi tí àlàáfíà kò sí, kò ṣeé ṣe rárá. Le plus important est que il ne peut jamais avoir l'évolution. Là où il n'y a pas la paix, là où il y a la guerre, il ne peut jamais avoir l'évolution. All members of the Celestial Church of Christ worldwide must accept that any further derogatory publications after this statement by the leadership of the Church, Celestial Church of Christ, should be taken as deliberate attack
on the integrity of the church with the intention to destroy its sanctity and not an attempt to save the church. Wọ́n ní ká mọ̀ láti sin lọ ìpè láti àkókò yìí o gbogbo ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ ìbàjẹ́ àbí tó bà ìjọ yìí lórúkọ jẹ́ àbí tó sọ̀rọ̀ tó lè bà ìjọ yìí lórúkọ jẹ́ pé kí a mọ̀ pé onítọ̀hún kì í ṣe pé ó nífẹ̀ẹ́ ìjọ yìí rárá. Ìpè ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ ìjọ yìí kò ní láti àkókò yìí lọ orúkọ bẹ́ẹ̀ kó kàn mọ́ àtò wáyé torí pé tó bá ṣe kó jẹ́ pé kì í ṣe pé onífẹ̀ẹ́ ìjọ yìí kò ṣe pé ó fẹ́ bà ìjọ yìí jẹ́ ó fẹ́ bà ìjọ Ọlọ́run jẹ́ tó sì ṣe é ṣe. Donc, à partir de cet instant, on doit connaître que quelqu'un qui veut l'évolution de notre Église, il ne doit jamais et jamais mal parler de l'Église. Quiconque essaie en une minute de mal parler de notre Église, celui-là ne veut pas l'évolution de son Église. Finally, we must state categorically that this is not an attempt to cover up or sweep issues under the carpet, but a call for sanity to prevail. Truth is constant. It cannot be concealed and will eventually prevail. Ní àkótọ́, kì í ṣe pé à ń sọ èyí láti fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n àbí láti gbogbo awuyewuye wọ̀nyí láti dà sùn síbi kan, ṣùgbọ́n pé kí àlàáfíà àti kí ìlú kó tòrò kí ìjọ kó tòrò. Òtítọ́ jẹ́ nǹkan tí kò yí padà àti wípé kò ní ṣe pamọ́. En résumé, c'est pas qu'on veut cacher la vérité, mais plutôt dire la vérité afin de permettre l'évolution. La vérité, ce qui est juste, c'est une chose qu'on ne peut jamais cacher, c'est une chose qui sera jusqu'à l'éternité. May the Almighty God continue to preserve, sustain, and prosper His church. We must all stand steadfast on His divine declaration that this church shall cleanse the world. God bless you all. Àdúrà tó ń pa ni wípé Olú Ọlọ́run ńlá alágbára á dìgbà mú á pa ìjọ yìí mọ́ ìjọ yìí á gbèrú sí àti wípé kí gbogbo wa ká dúró gẹ́gẹ́ bí akọni kí a má yẹsẹ̀ nítorí májẹ̀mú tó bẹ lórí ìjọ yìí ni pé ìjọ yìí ni yóò wẹ ayé wọn wọ́n sì wípé Ọlọ́run aláàánú á bùkún fún gbogbo wa. Notre prière est que Dieu le Tout-Puissant soit avec chacun de nous. Et tous, vrais fidèles de l'Église du christianisme céleste, ne bougeons pas les pieds, restons sur le droit chemin et Dieu sera avec chacun de nous. As we have spoken earlier, Tel qu'on l'avait dit avant de commencer, we told you this letter in the matter from the pastor and spiritual head worldwide and the board of trustees and the pastor in council. On avait annoncé que ce message venait de notre pasteur et les membres de l'ECC du monde entier. Afẹ́ sọ fún wa pàtàkì kẹ́mọ̀ wípé gbogbo ìgbìmọ̀ ní àdèmọ̀ ka ilé ìfisì àwọn tó fi ọwọ́ sí kí a mọ̀ ìgbé ìgbìmọ̀ kọ̀ọ̀kan ló ní ọwọ́ sí títí dé orí olùṣọ́ àgùntàn àti àwọn òṣìṣẹ́ olúwa. Ẹni tó ṣe akọ̀wé ìgbìmọ̀ pastor in council special very most senior evangelist Káyọ̀dé Àjàlá wọ́n fi ọwọ́ sí ilé àṣẹ pastor. That is the Assistant Secretary Pastor in Council worldwide. Most Superior Evangelist S.O. Banjo, NPIC, NPOT, Doyen, Celestial Church of Christ, wọ́n fi ọwọ́ sí. Most Superior Evangelist T.A. Oshin, Bàbá Oshin, tó jẹ́ gbogbo ní adarí lẹ́yìn Bàbá Pastor, darí gbogbo òṣìṣẹ́ Olúwa, CCC worldwide, NPIC, Bàbá Oshin. Wọ́n fi ọwọ́ sí and bàbá wa ètí Reverend Emmanuel Obi náà ṣọ̀fọ̀ pastor spiritual head CCC worldwide tó jẹ́ alága gbogbo àwọn náà wà bẹ̀. Èyí ni ìparí àwọn eléyìí ti ṣe mẹ́sẹ̀jì ńlá tí ó wá látọ̀dọ̀ bàbá sí gbogbo wa.